Ẹ kú dédé àsìkò yìí o, ẹ kú kalẹ̀. Mo nígbàgbọ́ wípé ẹ̀yin náà rí ẹ̀kọ́ kọ́ níbi tí a bá ìtàn náà dé ní ọ̀sẹ̀ tó lọ. Ẹ̀yin náà rí wípé bí ojú ọmọkùnrin ti ń rí bẹ́ẹ̀ náà ni ojú ọmọbìnrin rí. Ìfẹ́ jẹ́ ohun tí ó lágbára lọ́pọ̀lọpọ̀. Àbẹ́ẹ̀rí bí àdìtí Olódùmarè ti ṣe rin ìrìn àjò rẹ̀ lórí ọ̀rọ̀ ìfẹ́. Ẹ túbọ̀ máa bá wa kálọ. Ọba wọ ibi tí mo wà nínú àpò ìkùrọ́ nígbà tí Ìfẹ́pàdé jáde tán. Ó sì bẹ̀rẹ̀ sí ní wá ibẹ̀ kiri nígbà tí ó ṣe. Ó fi ọwọ́ kàn mí lórí nínú àpò, ó sì wo inú rẹ̀, ó rí mi. Ó fà mí jáde tagbára, ó sì wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé kí wọ́n máa lù mí. Àwọn náà sì ń lù mí pẹ̀lú agbára. Wọ́n fi ẹ̀yìn mi ná ilẹ̀, wọ́n fẹ́rẹ̀ lù mí pa. Lẹ́yìn tí wọ́n lù mí tán ni ọba náà tún wí fún mi pé ọjọ́ 7 lẹ́yìn tí òun mú mi pẹ̀lú àwọn ìyàwó òun ni òun máa mú mi kúrò lórí oyè, tí òun ó sì máa dá mi dọ̀bálẹ̀ ní àárín ìlú, tí òun ó máa nà mí. Inú ìyàwó mi bàjẹ́ púpọ̀ sí ọ̀ràn yìí. Ẹkún ni ó fi gbogbo òru ṣe. Òru náà ni mo sì wá sí ilé mi. Lọ́jọ́ kejì mo ṣèbí wọn ò rí Ìfẹ́pàdé ṣùgbọ́n n kò rí i. Àṣẹ ó yí òde lọ sí ọ̀dọ̀ àwọn àgbà yìí láti lọ fi ẹjọ́ bàbá rẹ̀ sùn mí àti láti wí fún wọn kí wọ́n wí fún un pé kí ó má ṣe ohun tí ó tún ní òun fẹ́ ṣe sí mi. Mo ránṣẹ́ sí i ní ọjọ́ kẹta pé kí ó wá, ṣùgbọ́n àwọn orogún ìyá rẹ̀ tí wọ́n wà ní ìdí gbogbo rìkíṣí náà kò jẹ́ kí ẹni tí mo rán rí i. Ní ọjọ́ kẹrin bàbá rẹ̀ pàápàá wí fún un pé òun kò gbọdọ̀ rí kí ó jáde sí ìta. Ó sì kọ̀wé sí mi, ṣùgbọ́n ẹni tí ó fi ìwé rán kò fi jíṣẹ́. Eléyìí náà wà nídìí ọ̀tẹ̀ náà. Kí ilẹ̀ ọjọ́ keje tó mọ́, mo ti di ẹrù mi, mo sá kúrò ní ìlú àlùpàídà, ṣùgbọ́n n kò sọ fún Ìfẹ́pàdé rárá. Èpè ni mo tilẹ̀ ń ṣẹ́ fún un nígbà tí mò ń lọ. Mo kọ̀wé burúkú kan sí i, ṣùgbọ́n kò rí gbà. Mo tún kọ ìkejì tí ó burú ju ti ìṣáájú lọ. Nǹkan tí mo kọ sí inú ìwé mi kejì nìyí. Ọjọ́ 21 oṣù kejìlá 1446 lẹ́yìn ikú Olúwa wa. Ìfẹ́pàdé mi tí kò ṣọ̀wọ́n. Mo rò pé ó tó àkókò kí n wá sọ̀rọ̀ fún ọ. Ìfẹ́pàdé, ó tó àkókò, ó tó gẹ́. Ó wà gẹ́gẹ́ bí aláìnítìjú ènìyàn. Olódùmarè sì wà láàrin tèmi tìrẹ. Kí ni ẹ̀yin ọmọbìnrin mọ̀ nípa ọkùnrin ju pé kí ẹ dúró bí àpáta lẹ́yìn rẹ̀ nígbà ìgbàdùn, kí ẹ sá bí ìgbà tí ọmọ ẹran bá sá fún kìnìún nígbà wàhálà, kí ẹ kó dúkìá rẹ̀ fún ìlò ara yín, kí ẹ máa lọ ọlá, kí ẹ sì máa yọ nínú aṣọ olówó iyebíye, kí ẹ máa pé pẹ̀lú àwọn ènìyàn pàtàkì, ṣùgbọ́n ẹ dàbí ejò olóró lábẹ́ koríko, paramọ́lẹ̀ tí ń bu ènìyàn lẹ́sẹ̀ jẹ, ẹni tí ń dá ìjà sílẹ̀ tó ń ta kété. Báyìí ni ẹ jẹ́ ẹ̀yin obìnrin. Ṣùgbọ́n ìwọ Ìfẹ́pàdé, kí ni alákọ̀rí rẹ gbẹ́kẹ̀lé? Ṣé bàbá rẹ yìí náà ni? Kí ni àti ìwọ àti bàbá rẹ já mọ́? Kí ni ènìyàn ń fẹ́ lára ìwọ pàápàá? Ìwọ jágbajàgba, rédèrèdè, rándanràndan, gálagàlá, jágajàga, yágbayàgba. Ó wà, o kò ní èrò lórí rárá. Kò sí ibi tí o kò lè dé. Bóyá o tún ti bá ọkùnrin mìíràn lọ ni. Kí ìwọ àti bàbá rẹ máa ṣe bí ẹ bá ti fẹ́. Bí ìwọ pàápàá tilẹ̀ tún fẹ́ mi, n kò fẹ́ ọmọ o. Mo lọ fún ọ àti fún olórí burúkú bàbá rẹ náà o. Èmi ni Ireke Onibudo. Ọ̀rẹ́ mi, èyí tí ó yà mí lẹ́nu jùlọ pátápátá ni pé ọjọ́ tí mo kọ̀wé yìí gan-an ni òun náà kọ ọ̀kan sí mi. Kò mọ̀ pé mò ń lọ lọ́jọ́ náà. N kò rí èyí tí òun kọ, òun náà kò sì rí tèmi. Ṣùgbọ́n nígbà tí a pàdé, ọjọ́ èyí ni pẹ́, n ó sọ ọ́ níwájú. Ìgbà tí a pàdé ni a wá rí gbogbo ìwé tí a ti kọ sí ara wa ní ọjọ́ ìpínyà yìí. Ìwé tí òun kọ sí mi yàtọ̀ sí tèmi lọ́nàkọnà. Báyìí ni ìwé náà lọ. Ọjọ́ 21 oṣù kejìlá 1446 lẹ́yìn ikú Olúwa wa. Ireke Onibudo tèmi pàápàá. Ireke Onibudo mi. Orúkọ rẹ̀ bá ìrèké lọ, ṣùgbọ́n ìwọ pàápàá dùn ju ìrèké lọ. Ìwọ ni ìgbín, èmi ni ìkarahun. Ìgbín kò lè ṣe àìrí ìkarahun. Ìkarahun kò sì lè ṣe àìrí ìgbín. Àti ọjọ́ tí ọ̀ràn yìí ti ṣẹlẹ̀ tí n kò rí ọ. Bí ayé ni mo wà ní, bí ọ̀run ni, n kò lè sọ. Àti ìjẹta ni mo ti fi oúnjẹ sí ẹnu mi yìí mọ́.
báwo ni ó ṣe jẹun nígbà tí olùfẹ́ mi kò jẹ? Báwo ni ó sì ṣe mu omi nígbà tí olùfẹ́ mi kò mu? Ọkàn mi ti dàrú bí omi eléèru, àyà mi kò balẹ̀. Ìbànújẹ́ ni mo fi ṣe aṣọ nítorí rẹ̀. Ta ni lè dípò olùfẹ́ mi fún mi? Ta ni lè ṣe bí olùfẹ́ mi? Ireke Onibudo ti ta ọfà ìfẹ́ lù mí láti ọjọ́ pípẹ́. Orú ọfà náà sì ti mú mi. Olùfẹ́ mi dàbí ìtànná ewéko tútù olóòórùn dídùn tí ń fa gbogbo ènìyàn mọ́ra. Ireke Onibudo, má ṣe gbàgbé, ìfẹ́ dàbí oúnjẹ dídùn ní oko, ṣùgbọ́n ọ̀nà àti dé oko náà máa kún fún ìṣòro òkè, ìṣòro kòtò, ìṣòro ẹ̀gún, ìṣòro onírúurú igi gíga tí ó máa ń wó lu ojú ọ̀nà náà. Ṣùgbọ́n ẹni tí ó bá lè borí ìwọ̀nyí tí ó dé oko yóò ní àlàáfíà ayé, yóò ní ti ọ̀run pẹ̀lú. Nítorí náà, jẹ́ kí a dárayá, ìwọ olùfẹ́ mi. Mo ń bọ̀ wá rí ọ lálẹ́ òní. Èmi ni tìrẹ títí ayé, ìfẹ́ pàdé. Nígbà tí ó fi ìwé yìí ránṣẹ́ sí ilé mi, tí wọ́n wí fún un pé mo ti lọ ní ìlú, kò ṣe nǹkan méjì, ó di ẹrù rẹ̀, kò sì sọ fún ẹnikẹ́ni. Òun náà fi ìlú sílẹ̀. Owó díẹ̀ ló mú lọ́wọ́, kò sì mọ ibi tí mo bá lọ. Ó fi orílẹ̀ ọ̀nà ibi tó rò pé mo bá lọ ni. Ó sì ṣe ìbúra lẹ́nu ibodè ìlú wípé òun kò ní padà wọ ìlú náà àfi bí mo bá padà pẹ̀lú òun. Ọ̀nà ibi tí ó bá lọ kọjú sí ìlà oòrùn, tèmi kọjú sí ìwọ̀ rẹ̀. Bí a sì ti ń rìn síwájú ni a túbọ̀ ń jìnnà sí ara wa. Nígbà tí ó rin ìrìn ọjọ́ 7 tí kò rí mi, ó dé ìlú kan, ó sì dúró síbẹ̀ nítorí kò sí owó lọ́wọ́ rẹ̀ mọ́. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́, ó ń ṣe gítà, ó ń ta ewé. Bí ó ti ń ta nǹkan wọ̀nyí ni ó ń dárúkọ mi tọ̀sán tòru. Bí èmi náà sì ti ń lọ ni mò ń dárúkọ rẹ̀, tí mò ń pè lórúkọ burúkú gbogbo tí mo sì ń ṣẹ́ ìpè fún un. Ó kúrò ní ìlú tí ó kọ́ dé yìí. Níbi tí ó sì ti ń rìn lọ, ilẹ̀ ṣú òun nìkan sí inú igbó. Àwọn kìnìún sì ń ké níwá lẹ́yìn. Nínú ìrìn àjò rẹ̀, ó bá ogunlọ́gọ̀ ènìyàn ńlá pàdé tí wọ́n ń bẹ̀ ẹ́ kí ó fẹ́ àwọn, tí kò sì fẹ́ wọn. A ní kí wọ́n bá òun wá Ireke Onibudo òun. Ìgbà náà èmi náà rìn kiri, màá sì ṣe déédéé máa dárúkọ rẹ̀ sókè wípé ìfẹ́ pàdé olóṣì, ìfẹ́ pàdé ọmọ ajá, ọmọ ẹran, ọmọ wàhálà, ènìyàn lásán, aláìníláárí, olórí burúkú ọmọ. Èmi pàápàá ń káàkiri ni. Ó pẹ́ díẹ̀ kí n tó dúró ní ìlú kan, oṣù 3 ni. Níbi tí ìfẹ́ pàdé ti ń kiri, ó bẹ̀rẹ̀ sí ní kọ onírúurú nǹkan nípa mi sí inú ìwé pẹlẹbẹ gbogbo. Ó ń pín fún àwọn ọmọdé ní ìlú tí ó bá dé. Nínú ìwé kan, ohun tí ó kọ ní èyí: Ireke Onibudo, ẹni ìgbádùn. Ireke Onibudo, arẹwà ọkùnrin. Ireke Onibudo, gbajúmọ̀ pàtàkì. Ireke Onibudo, ọlọ́lá ènìyàn. Ireke Onibudo, ẹni tí ó tutù bí ọ̀gẹ̀dẹ̀ etí odò. Ireke Onibudo, ẹni tí ó lágbára bí kìnìún. Ireke Onibudo, ẹni tí ó gbọ́n bí ejò. Ireke Onibudo, ẹni tí ó ní ìwà tútù bí àdàbà. Ireke Onibudo, ìwọ olùfẹ́ mi, ọjọ́ wo ni ó rí ọ? Ẹ bá mi wá Ireke Onibudo mi. Ẹ bá mi kẹ́ Ireke Onibudo mi. Ẹ bá mi gẹ̀ Ireke Onibudo mi. Nígbà tí ó di ọjọ́ kan báyìí, mo bá ọ̀kan nínú àwọn ará ìlú Àlùpàídà pàdé ní ọjà ní ìlú kan. Ó wí fún mi pé ìfẹ́ pàdé ti kúrò nílé àti pé ó ti wá mi lọ. Ọkùnrin náà jẹ́ ẹni tí ilé rẹ̀ súnmọ́ ilé mi ní Àlùpàídà. Ó sì wí fún mi pé àkókò tí mo ti kúrò ní ilé ni ọmọ náà ti lọ. Bẹ́ẹ̀ ni oṣù kẹfà tí mo ti kúrò níbẹ̀ ni mo rí yìí. Ẹ̀rù bà mí nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí. Ẹni tí ó wí fún mi sì wí pé kò sí ẹnìkan ní ìlú tí ó lè sọ ibi tí ìfẹ́ pàdé gbà lọ. Èmi náà tún fi orílẹ̀ ọ̀nà, mò ń wá kiri láti ìlú dé ìlú. Lọ́jọ́ kan bí mo ti dé ìlú kan, mo rí ọmọdé kan tí ó mú ìwé kan lọ́wọ́. Nígbà tí ó ṣe, ó sọ ìwé náà sílẹ̀. Mo sì mo yẹ̀ ẹ́ wò. Àfi ìgbà tí mo dédé bá orúkọ mi tí ẹni náà kọ síbẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni Ireke Onibudo wà lóde ayé yìí. Ẹni tí ìwà rẹ̀ tutù bí omi àmọ̀, ẹni tí ó dára bí egbin, ẹni tí ó fi gbogbo agbárí ṣe ọgbọ́n, olóye lórí ọkùnrin, ẹni ìgbádùn, ẹni ọlá, ẹni ayé yẹ, ẹni ọkàn rẹ̀ balẹ̀, ẹni Ọlọ́run dúró tì. Àwọn ènìyàn ń ṣe é lásán ni, wọn kò lè ká pa Ireke Onibudo. Nígbà tí mo ka eléyìí wò, mo yára sáré tẹ̀lé ọmọ tí ó sọ ìwé náà sílẹ̀. Mo bá a, mo sì bí ibi tí ó ti rí ìwé náà. Ó wí fún mi pé obìnrin kan tí ó ń ti oko ẹmu bọ̀ ni ó mú ìwé náà fún òun.
níwọ̀n ìgbà tí n kò sì ti ní èrò wípé ìfẹ́pàdé lè máa lọ sí oko ẹni. N kò lérò pé òun ni, ṣùgbọ́n mo mọ̀ pé òun ló kọ ìwé náà nítorí mo mọ ọwọ́ rẹ̀. Ọkàn mi sọ fún mi pé àti pàdé rẹ̀ kò jìnnà mọ́. Bí mo tún ti rìn díẹ̀ lẹ́yìn èyí, mo tún rí ọmọdé mìíràn tí ó ní ìwé yìí lọ́wọ́. Mo sì pé mo bí ibi tí ó ti ṣe rí i. Ó tún dá mi lóhùn. Ó na ìka sí apá ìsàlẹ̀ kan. Ó ní obìnrin tí ń tẹ ẹmu lọ́hùn-ún ni ó ń pín in fún mi. Nígbà tí mo gbọ́ báyìí, mo múra ó di ibẹ̀. Nígbà tí mo dé ìta ibẹ̀, mo béèrè. Wọ́n ní obìnrin náà wà nínú ilé. Nígbà tí mo sì máa wo ìta ibẹ̀, orúkọ mi ni wọ́n kọ sí ẹ̀gbẹ́ ògiri lọ. Mo ní kí wọ́n bá mi pe obìnrin náà. Nígbà tí ó dé, ó di ìfẹ́pàdé. Ọ̀rẹ́ mi, nǹkan kan tí ó ṣòro nínú ayé ni pé kí a mọ bí inú ọmọ ẹnìkejì ti rí, yálà ó ń yọ̀ ni tàbí ó ń banújẹ́. Nítorí náà, ó ṣòro kí o tó lè mọ bí inú àwa méjèèjì ti dùn tó nígbà tí a rí ara wa. Àwa pàápàá kò lè sọ. A dì mọ́ ara wa ni, a sì ń wo ara wa lójú. Ó sọ fún mi bí ìyà gbogbo ti jẹ òun tó, tí òun sì ti búra wípé bí òun kò bá rí mi, òun kò ní padà, àti bí ojú òun ti ṣe ń pọ́n òun tó bẹ́ẹ̀ tí òun ti lè ní láti máa lọ sí oko ẹmu. Gbogbo ìwọ̀nyí ni ọmọ náà sọ. Ibi tí ó ti ń sọ, ọkàn mi ń bàjẹ́. Mo sì wí fún un kí ó má sọ mọ́. Mo wí fún un pé tí owó kò jẹ́ nǹkan kan fún wa mọ́, nítorí èmi ní owó lọ́wọ́. Mo sì wí fún un pé kí ó jẹ́ kí a máa lọ sí ìgboro lẹ́sẹ̀ kan náà, kí a lọ ra aṣọ tí yóò máa lò nítorí gbogbo àwọn aṣọ rẹ̀ ti di àkísà mọ́ lára. A lọ, a sì ra onírúurú aṣọ gbogbo. Ọjọ́ náà ni a sì pinnu àti gbéyàwó ní ìlú tí mo bá a náà. A sì ṣeré títí ilẹ̀ fi ṣú. Ṣùgbọ́n èmi sùn sí ilé ibi tí mo dé sí, òun sì sùn sí ilé tí mo bá a. Bí mo ti jí lówùúrọ̀ ọjọ́ kejì, ilé rẹ̀ ni mo lọ. Ìyàlẹ́nu ni ó jẹ́ fún mi nígbà tí mo máa wọlé rẹ̀, tí mo bá ọlọ́pàá bàbá rẹ̀ tí mo ti mọ̀ ní àlùpàídà. Nígbà tí mo sì ti fẹ́ wọlé ni ìfẹ́pàdé ti pè mí sí yàrá, tí ó fi ìwé tí bàbá rẹ̀ kọ sí hàn mí. Àwọn ọlọ́pàá náà wí fún wa pé oṣù kẹta tí àwọn ti ń wá wa kiri ni àwọn tó wá rí wa. Nínú ìwé tí ọba kọ, ó ní kí èmi àti ìfẹ́pàdé máa bọ̀, kí a wá ṣe ìgbéyàwó, àti pé òun kò bínú sí mi mọ́. Nígbà tí a ronú títí, a pinnu pé a kò ní lọ. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá náà bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wá pé kí a jọ̀wọ́ lọ nítorí ọba ti ṣe ìlérí pé bí àwọn kò bá múni bọ̀wọ̀, pípa ni òun ò pa àwọn. Èmi náà ni mo sì tún rò wò, tí mo wí fún ìfẹ́pàdé wípé kí ó jẹ́ kí a máa lọ. Ọ̀nà ojú omi ni a gbà. Ọjọ́ 7 ni ọkọ̀ wa sì gbà kí a tó tún padà dé ìlú àlùpàídà. Nígbà tí a ti ń bọ̀ ni a ti ránṣẹ́ sí iwájú. Nígbà tí a sì máa gúnlẹ̀, a bá ọ̀pọ̀lọpọ̀ ènìyàn létí òkun tí wọ́n wá pàdé wa. Ọba rán púpọ̀ nínú àwọn ìyàwó rẹ̀ wá. Ayọ̀ ńlá sì ni fún ìyá ìfẹ́pàdé lọ́jọ́ náà tí ó rí ọmọ rẹ̀. A lọ sí ààfin láti lọ kí ọba. Lẹ́yìn náà, èmi lọ sí ilé tí mò ń gbé tẹ́lẹ̀ kí n tó lọ. Ìfẹ́pàdé sì jókòó ti ìyá rẹ̀ ní ààfin. Ṣùgbọ́n ilé tí mo ti ń gbé tẹ́lẹ̀ rí, ilé tí ọba fi fún mi ni. Ìgbà tí mo sì tún fi máa wọ inú rẹ̀, wọ́n ti ṣe é lọ́ṣọ̀ọ́ dìgbìrì. Wọ́n tẹ́ ẹní àti aṣọ tí ó nípọn yí ilẹ̀ ibẹ̀ po. Ìyẹ́ ló wà nínú tìmùtìmù tí wọ́n gbé lé orí ibùsùn mi. Bákan náà sì ní orí àga pẹ̀lú. Gbogbo àwọn àwo àti ife tí wọ́n kó sí inú ilé náà ti fàdákà ni. Wọ́n sì mú òdòdó, wọ́n já, wọ́n fi ṣe ọ̀ṣọ́ yí ilé po. Ilẹ̀kùn gbogbo ń dán bíi jígí, gbogbo ibẹ̀ sì ń kan mọ̀nà. Ilé náà gbádùn púpọ̀. Ibẹ̀ ni mo sùn mọ́jú ọjọ́ kejì. Bí ilẹ̀ sì ti ń mọ́ lọ́jọ́ kejì ni mo lọ wo ìfẹ́pàdé ní ààfin. Nígbà tí mo yọ sí i, ṣe ni gbogbo ojú rẹ̀ ń pupa níbi tí ó ti sọkún. Àyà mi já láti rí omijé lójú rẹ̀. Mo sì kí i, ṣùgbọ́n inú ló fi dá mi lóhùn. Wọ́n ti kó gbogbo àwọn ìwé burúkú tí mo kọ sí nígbà tí inú fi ń bí mi fún un. Ó dáhùn, ó ní, mo ti rí àwọn ìwé rẹ̀. Nígbà tí ó wí báyìí, ọkàn mi ń rẹ̀wẹ̀sì. Mo sì mú wọ yàrá rẹ̀ lọ. Mo bẹ̀ ẹ́, mo dọ̀bálẹ̀ fún un gan ni. Mo bẹ̀ ẹ́ púpọ̀ pé kí ó dáríjì mí, àti wípé àìmọ̀ ibi tí ó wà nígbà náà ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Mo fi aṣọ nù ú lójú, ó sì rẹ́rìn, a sì tún jọ ń ṣeré. Ṣùgbọ́n nígbà tí ó pẹ́ díẹ̀, ó wí fún mi pé orí ń fọ́ òun, òtútù sì ń pa òun. Wéré mo yára dá iná,
mo sì wá nǹkan díẹ̀ mo fi pa ní iwájú, òun náà sì fi ẹ̀yìn lé ilẹ̀, ó sùn lọ. Mo padà wá sí ilé mi, mo wá jẹun. Nígbà tí ó di ìrọ̀lẹ́, mo tún lọ sí ààfin. Nígbà tí mo sì dé ọ̀hún, mo bá a níbi tí ó gbé ń ṣeré, ara rẹ̀ ti yá. Ṣùgbọ́n nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ kejì, bí ilẹ̀ tí mọ́ hàì ni wọ́n wá kan ilẹ̀kùn ní ilé mi. Nígbà tí mo sì máa yọjú wo olúwa rẹ̀, ó di ẹnìkan láti ààfin tí Ìfẹ́pàdé rán sí mi pé òun kò sùn mọ́jú. Mo bá tún yára lọ, a sì wá nǹkan sí ara rẹ̀ tí kò le. Àti ìgbà ìṣá ni ara rẹ̀ ti ń le díẹ̀díẹ̀, ó sì tó ọ̀sẹ̀ kan kí ó tó lè dìde. Kò pẹ́ púpọ̀ náà tí ara rẹ̀ fi ń yá, tí àwọn ará ilé rẹ̀ fi wí fún mi kí n wá ṣe ìgbéyàwó, kí n mú ìyàwó mi. Ọkàn mi kò fẹ́ ṣe bẹ́ẹ̀ nígbà náà nítorí ó rù díẹ̀. N kò sì fẹ́ kí wàhálà ìgbéyàwó tún lọ dàpọ̀ mọ́ ọ. Ṣùgbọ́n nígbà tí ọba pàápàá pè mí tí ó tẹnu mọ́ ọ̀rọ̀ náà, mo gbà, a sì ṣe ìgbéyàwó. Ọ̀rẹ́ mi, ọjọ́ kẹfà tí ọmọ náà wọlé mi ló tún bẹ̀rẹ̀ àìsàn. Àìsàn náà pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ nígbà tí ó sì di oṣù kejì tí mo ti ń wò ó. Ó pè mí lọ́jọ́ kan, ó wí pẹ̀lú omijé báyìí, ó ní baálé mi. Mo mọ̀ dájú pé orí àìsàn yìí ni n ó kú lé. Ó dùn mí pé báyìí ni ìfẹ́ wa máa parí sí. Ó máa ṣe o. Ẹ̀rù bá mi nígbà tí ó wí báyìí, omi bọ́ lójú mi. Mo wí fún un kí ó má sọ̀rọ̀ burúkú, pé kò sí nǹkan. Nígbà tí ó di ọjọ́ kejì lọ́sàn-án gangan, Ìfẹ́pàdé kú. Ara mi gbóná láti òkè dé ilẹ̀. Mo sọkún kíkorò, mo ronú títí, n kò mọ èyí tí mo lè ṣe. Nígbà tí wọ́n tẹ́ ẹ sílẹ̀, mo sùn tí mo fi aṣọ rẹ̀ bora nítorí èrò mi nígbà náà ni pé kí n rí nǹkan kan kí ó mú ẹ̀mí mi kúrò. Ayé sú mi gbáà, ó dàbí ẹni pé n kò ní nǹkan kan nínú ayé mọ́ ni. Nígbà tí wọ́n tú ọ̀fọ̀ náà fún ọba, òun àti ìyá Ìfẹ́pàdé ṣubú lulẹ̀, wọ́n dákú nígbà kan náà ni. Ó sì pẹ́ kí wọ́n tó jí. Ọba fẹ́ràn ọmọ náà púpọ̀. Òun ní àrẹ̀mọbìnrin rẹ̀, ó sì jẹ́ ẹni tí ó ní àsìkí. Gbogbo ènìyàn ló mọ̀ ọ́ ní ìlú dáadáa. Nígbà tí wọ́n máa ṣe ìsìnkú, gbogbo àwọn ará ìlú ló wọ aṣọ dúdú tí wọ́n tẹ̀lé pósí idẹ tí wọ́n gbé òkú rẹ̀ sí. Bí wọ́n ti ṣe ètò náà nìyí, ààfin ni wọ́n ní láti sin òkú rẹ̀ sí. Gbogbo àwọn ará ìlú ní láti péjọ kí wọ́n tu ara wọn lẹ́sẹsẹ, kí wọ́n tẹ̀lé pósí tí yóò gbé òkú láti ilé mi lọ sí ààfin. Bí wọ́n sì ti ṣe ètò nìyí, àwọn ọmọ wẹrẹ́ tò lẹ́sẹsẹ síwájú pósí. Àwọn ọ̀rẹ́ Ìfẹ́pàdé obìnrin tẹ̀lé pósí náà. Àwọn ọ̀rẹ́ àti ẹbí ìyá rẹ̀ tún tẹ̀lé wọn. Lẹ́yìn náà ló kan àwọn ará ilé ọba ní ààfin. Èmi àti àwọn ìjòyè gbogbo ni ó kẹ́yìn wọn. Ẹkún ni mo sì ń sun ní tèmi. Nígbà tí wọ́n dé ààfin tí wọ́n tẹ́ ẹ sílẹ̀, mo kígbe ńlá, orí mi wú nígbà tí mo rántí bí ó ti máa ń ṣe. Mo wò ó, mo sì bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ. Mo ní, Ìfẹ́pàdé, olùfẹ́ mi, olùfẹ́ mi, olùfẹ́ mi ọ̀wọ́n jùlọ. Báyìí ni òṣùpá rẹ̀ wo òkùnkùn lọ́sàn-án gangan. Ìgbésí ayé ọmọ ènìyàn kún fún làálàá òun ẹkún, ìbànújẹ́ òun wàhálà àti ogúnlọ́gọ̀ ìrora. Ìfẹ́pàdé, ó ṣe bẹ́ẹ̀ ó lọ. Ó sọ mí di ẹni ìrònú lóde ayé. Mo di eléèrí pátápátá. Nítorí ìwọ Ìfẹ́pàdé ni wúrà àti fàdákà mi. Wúrà bàjẹ́ lónìí, fàdákà sọnù. Ìfẹ́ àìlábàwọ́n bọ́ sọnù lọ́wọ́ mi. Oníwà tútù fi ayé sílẹ̀ ní gbígbóná fún mi. Ayé yí èmi àti olùfẹ́ mi sí ibi ìbàjẹ́. Ìfẹ́ já lágbede méjì bíi fọ́nrán òwú. Ṣùgbọ́n kí ni ènìyàn? Ẹ̀mí ni ènìyàn. Ẹran, egungun àti iṣan tí ó papọ̀ lára ènìyàn kò jámọ́ nǹkan kan bí ẹ̀mí bá ti lọ. Ìfẹ́pàdé kò lè gbé ọwọ́. Ìfẹ́pàdé kò lè gbé ẹsẹ̀. Ìfẹ́pàdé kò sì lè sọ̀rọ̀ sí mi mọ́. Ìfẹ́pàdé lọ. Ikú mú gbajúmọ̀ lọ, ẹni tí kò ṣeé dípò kúrò lórí ilẹ̀. Ṣùgbọ́n kí ni èrò rẹ ìwọ ikú? Aláìláàánú ẹ̀dá ni ìwọ ń ṣe. Ikú ni ọ̀tá gbogbo ènìyàn tí ń bẹ ní orí ilẹ̀ ayé. Ọ̀tá ènìyàn, ọ̀tá ẹranko, ọ̀tá igi inú igbó, ọ̀tá ẹja inú òkun, ọ̀tá ẹyẹ ojú ọ̀run. Ikú bá mi ṣe ọ̀tá lónìí, ó gba Ìfẹ́pàdé lọ. Ìfẹ́pàdé, Ìfẹ́pàdé mi, Ìfẹ́pàdé mi ọ̀wọ́n jùlọ. Ayé sú mi nítorí rẹ̀, ọ̀run ń rùn mí lọ. Báyìí sáà ni ọmọ náà ṣe tí ó kú, tí mo gbé ìbànújẹ́ wọ̀ bí ẹ̀wù ní ìlú Àlùpàídà. Nígbà tí ọmọ náà ti kú tán, ní ìlú náà ti sú mi. Ṣùgbọ́n bí ọ̀ràn gbogbo ti rí,
kò jẹ́ kí n lè lọ. Ọba pàápàá kò fẹ́ kí n fi ìlú náà sílẹ̀, ó ń fà mí mọ́ra. Nígbẹ̀yìn ó sì rán mi ní iṣẹ́ pàtàkì kan, wọ́n máa sọ èyí rẹ̀ níwájú. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò kúrò lára ìyá ìfẹ́pàdé fún ọjọ́ pípẹ́. Ìgbàkígbà tí ó bá ti rí mi, ẹkún ló máa ń sun. Nǹkan kan sì kọ́ wá yà mí lẹ́nu tí mo ní láti sọ fún ọ. Òun náà sì ni èyí. Nígbà tí ìfẹ́pàdé wà láyé, ọ̀kan nínú àwọn orogún ìyá rẹ̀ kò fẹ́ kí n fẹ́ ẹ, kò sì fẹ́ràn mi. Ìgbà tí mo bá lọ sí ààfin nígbà náà, bí mo bá kì í dá mi lóhùn dáadáa. Bẹ́ẹ̀ ni ọmọbìnrin náà sì jẹ́ ọ̀rẹ́ ìfẹ́pàdé. Wọ́n fẹ́ràn ara wọn, wọ́n jọ máa ń rìn káàkiri ni. Ṣùgbọ́n nígbà tí ìfẹ́pàdé kú tán, ni ọmọbìnrin yìí dédé bẹ̀rẹ̀ sí ní bá mi mú ọ̀rẹ́ tí ó ń wá ilé mi. Ní ọjọ́ kẹta tí ìfẹ́pàdé kú ni ó gbé oúnjẹ wá sí ilé mi. Ó gbé rán ọmọ rẹ̀ obìnrin tí ó jẹ́ ọ̀rẹ́ ìyàwó mi. Orúkọ ọmọ náà ni Ìfẹ́pínyà. Nígbà tí ó tó bí ọjọ́ mẹ́ta lẹ́yìn èyí, òun pàápàá tún wá, ṣùgbọ́n nígbà tí ó wá yìí, ọ̀rọ̀ tí ó sọ yà mí lẹ́nu. Ó ní, ṣé ni kí o ṣe ojú kiri? Ènìyàn kò kú tán láyé, àwọn ọmọ bá sì pọ̀ nílẹ̀. Bí o bá tún fẹ́ ọmọ ọba, kò sí bí a ti ṣe. Ìfẹ́pàdé kú kò pé oṣù kan tí ó fi ń sọ báyìí. Ó sì jẹ́ ohun ìyàlẹ́nu fún mi pé ẹnìkan lè sọ̀rọ̀ ìyàwó fẹ́ fún mi. Nígbà náà mo wò ó, n kò fún lésì kan. Nígbà tí ó wá ṣe, ó bẹ̀rẹ̀ sí ní rán ọmọ rẹ̀ sí mi lemọ́. Ìgbà mìíràn kí n tó kúrò lórí ibùsùn mi lówùúrọ̀, ọmọ náà ti dé, á sì wá máa fún mi ní oríṣiríṣi ẹ̀bùn. Ẹ̀bùn náà pọ̀ tó bẹ́ẹ̀ tí mo bẹ̀rẹ̀ sí ní fura pé ọmọ náà ń wá ojú mi mọ́ra kí n bá fẹ́ òun ni, àti wípé ìyá rẹ̀ náà ń fẹ́ kí n fẹ́ ẹ. Ṣùgbọ́n nígbà yìí n kò tilẹ̀ fẹ́ kí ẹnikẹ́ni sọ̀rọ̀ aya lójú mi ni. Ìwà burúkú pátápátá gbà ló sì jẹ́ lójú mi wípé kí irú ọmọ bíi Ìfẹ́pàdé kú, kí ó sì di pé orogún ìyá rẹ̀ kò ní èrò méjì ju pé kí n fẹ́ ọmọ òun lọ. Lẹ́yìn náà mo tún ṣe àkíyèsí pé ìgbà tí ìyá ọmọ náà bá ti wá, ọ̀rọ̀ ìyá Ìfẹ́pàdé ló máa ń sọ. Lọ́jọ́ kan bí ó ti dé, tí ó jókòó díẹ̀, ọ̀rọ̀ tí ó ti ẹnu rẹ̀ jáde ni pé, ǹjẹ́ ará ilé rẹ ti wá kí ọ láti ìgbà tí ọ̀fọ̀ ti ṣẹ̀? Mo sì béèrè. Mo ní, ta ni? Ó ní, ta ni ìbá ṣe? Àna yín obìnrin kọ́? N kò sì fèsì ọ̀rọ̀ náà, mo dákẹ́. Ṣùgbọ́n ó mọ̀ pé kò dùn mọ́ mi nínú. Ọ̀rọ̀ tí ó sì tún máa sọ tẹ̀lé èyí ni, Ireke Onibudo, ó kì í jáde rárá ni. Láti ọjọ́ tí Ìfẹ́pàdé ti kú, ó kò tilẹ̀ dé ààfin. Ṣe bí àwọn ọmọbìnrin kù ní ààfin. Irú Ìfẹ́pínyà tí ó ń wá lójoojúmọ́ yìí, ó kò tiẹ̀ lè sọ pé ó máa dé ilé rẹ̀ kí i. A mọ̀ pé ìwọ àti àna rẹ obìnrin kò fẹ́ràn ara yín náà, ṣùgbọ́n kí ni ti àwa? Ṣé àwa ń wá ọ? Nígbà tó sọ báyìí, èmi náà wá dá a lóhùn ní, n kò lè gbàgbé ilé ìyá Ìfẹ́pàdé bí mo tilẹ̀ gbàgbé gbogbo ènìyàn. Nítorí ìgbà tí ọmọ rẹ̀ wà láyé, ó tọ́jú mi dé ibi tí ènìyàn ń tọ́jú àna wọn. Ó fi iṣu kẹ́ mi, ó fi iyán kẹ́ mi, ó fi ẹ̀kọ àti ẹran kẹ́ mi pẹ̀lú. Ènìyàn ni ìyá Ìfẹ́pàdé, ń bọ̀ wá kí i. Ṣùgbọ́n Ìfẹ́pàdé ti bo gbogbo ọkàn mi mọ́lẹ̀ bí àwọsánmọ̀ ti bo ilẹ̀. Kò sì jẹ́ kí n ronú àti dé ààfin kí n kí àna mi. Bí ẹ bá dé ọ̀hún, kí ẹ bá mi kí i. Ìyá Ìfẹ́pàdé kì í ṣe ènìyàn kékeré. Ẹ má ṣe fi ṣeré o. Ẹ má ṣe fi ṣeré rárá. Ìwọ ọ̀rẹ́ mi, inú àwọn orogún dúdú ju èédú lọ. Ó ṣókùnkùn bí ọ̀gànjọ́ òru. Ìgẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ní ń bẹ ní inú wọn. Nǹkan kan ṣẹlẹ̀ ní ààfin ní kété tí obìnrin yìí ń wá sí ilé mi. Obìnrin náà sùn ní yàrá tí ó súnmọ́ ti ìyá Ìfẹ́pàdé. Ó sì jẹ́ ẹni tí ó fẹ́ràn egbògi púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé bí ènìyàn bá pẹ́ lóde lálẹ́, olúwa rẹ̀ á bá a ní oríta mẹ́ta. Ìgbà mìíràn ní ìhòòhò ni. Èmi àti Ìfẹ́pàdé bá a bẹ́ẹ̀ rí. Ó wá lọ ṣe oògùn kan tí wọ́n rọ sí inú ìgò. Ẹni tí oògùn náà bá sì kàn lára á di adẹ́tẹ̀ ni. Ó gbé oògùn yìí wá sí ilé lọ́jọ́ tí ó ṣe é ní ìrètí àti lọ bù ú sí ìyá Ìfẹ́pàdé lára nígbà tí onítọ̀hún bá sùn. Ó gbé oògùn yìí sí pẹpẹ lókè àjà. Ó fi ẹ̀yìn lélẹ̀, kò sì mọ̀ pé òun lè sùn lọ. Ó ti fi ẹ̀yìn lélẹ̀ tán, ó sùn lọ. Nígbà tí ó di òru, ológbò tí ó ń sá kiri òkè àjà kọlu ìgò ògùn náà. Ó yí lulẹ̀, gbogbo ògùn rẹ̀ sì dà lé e lórí. Nígbà tí ilẹ̀ fi máa mọ́, obìnrin náà di adẹ́tẹ̀. Ìka ọwọ́ rẹ̀ sì ti bẹ̀rẹ̀ sí gé. Báyìí ló ba ayé ara rẹ̀ jẹ́. Ẹni tí ó ṣe ògùn náà fún ló sì tún wá sọ fún mi. Nígbà tí obìnrin yìí di adẹ́tẹ̀,
ọba ní láti jáde. Wọ́n kọ́ ilé rẹ̀ sí inú igbó, kò gbọdọ̀ bá àwọn ènìyàn gbé pọ̀ mọ́. Ayé rẹ̀ ti kúrò ní ayé ìgbádùn, ó di ayé kíkorò bí ewúro. Ṣùgbọ́n ọmọ rẹ̀ Ìfẹ́pínyà kò yé wá sí ọ̀dọ̀ mi. Mo ń fi ojú lé e, kò tètè gbọ́. Ìgbà mìíràn bí ó bá ti wọlé, n ó jáde, n ó wí pé mo ní ibi kan tí mo fẹ́ lọ. Bí ó bá kí mi, n kò ní dá a lóhùn dáadáa. Bí ó bi mí ní nǹkan, mo lè ṣàìdáhùn rárá. Bí mo bá tilẹ̀ ti rí inú bí mi ni. Nítorí pé òun àti Ìfẹ́pàdé ṣe ọ̀rẹ́ púpọ̀ kí ó tó kú. Kò sì tí ì pẹ́ tí ó kú tí ó fi ń wá ojú mi mọ́ra. Bẹ́ẹ̀ ni ọmọ aráyé rí. Bá inú sọ, má bá ènìyàn sọ. Àwọn eléke pọ̀ nínú ayé. Ẹni tí ó bá ń ṣe bí ọ̀rẹ́ ènìyàn nígbà mìíràn kì í fẹ́ ní dénú. Inú rẹ̀ á máa dùn sí ìṣubú ẹni. Ìbànújẹ́ á sì dé bá ọkàn rẹ̀ ní ìgbà ìlọsíwájú ẹni. Olódùmarè ni ọ̀rẹ́ tí ènìyàn lè gbẹ́kẹ̀lé pátápátá. Ìbá díẹ̀ ni ènìyàn lè gbẹ́kẹ̀lé láàárín àwọn ọmọ ènìyàn. Nítorí ojú ni ayé mọ̀. Èyí tí wọ́n bá sọ lójú kọ́ ni wọ́n ń sọ lẹ́yìn ẹni. Èyí tí ó bá tilẹ̀ tún jáde lẹ́nu á máa yàtọ̀ sí ti ìsàlẹ̀ ikùn. Ènìyàn lásán ni Ìfẹ́pínyà. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí fi ojú lé e, ọmọdé náà kò wá sí ọ̀dọ̀ mi jù bẹ́ẹ̀ lọ mọ́. Nígbẹ̀yìn, ó di ọ̀tá mi gidigidi. Nítorí bí obìnrin bá ń wá ojú ọkùnrin, tí ọkùnrin náà kò bá kà á sí, ìkórìíra rẹ̀ á dàbí ìgbẹ́. A máa sọ̀rọ̀ olúwa rẹ̀ ní àìdára kiri. A máa pẹ̀gàn rẹ̀ dé ibi tí ó bá lè pẹ̀gàn dé. Inú rẹ̀ á dúdú sí ẹni náà bí òṣùṣàrò. Á kún fún oró bí ejò. Á sì máa gba onírúurú ọ̀nà láti wá ìbàjẹ́ ẹni. Nígbà tí ó di ọjọ́ kan tí mo fẹ́ jẹun, bí ọmọ ọ̀dọ̀ mi ti gbé oúnjẹ kalẹ̀ tí mo fẹ́ bu òkèlè, ni aláǹgbá kan jáde nínú àwo oúnjẹ. Bẹ́ẹ̀ ni ìyá mi ti ṣe oògùn náà fún mi láti ìsàkó wípé bí ènìyàn bá fi oògùn burúkú sí inú oúnjẹ fún mi, aláǹgbá yóò sá jáde nínú àwo náà. Nígbà tí èyí sì rí bẹ́ẹ̀, mo kí ọmọ ọ̀dọ̀ mi mọ́lẹ̀, mo kó igi bò ó. Mo ní kí ó jẹ́wọ́ ibi tí ó ti rí oògùn sí oúnjẹ fún mi. Nígbà tí mo lù dáadáa, ó jẹ́wọ́. Ó ní Ìfẹ́pínyà ni ó mú un fún òun. Mo béèrè bí oògùn náà bá kù, ó sì wí fún mi pé ó kù. Nígbà tí ó di ọjọ́ kejì, mo ránṣẹ́ sí Ìfẹ́pínyà kí ó wá bá mi ṣeré, ó sì wá. Nígbà tí ó dé, mo ní kí ọmọ ọ̀dọ̀ mi fi oògùn tí ó fi ránṣẹ́ sí oúnjẹ náà. Òun pàápàá onítọ̀hún sì ṣe bẹ́ẹ̀. Ó fẹ́rẹ̀ má ì tí ì jẹ òkèlè méjì nígbà tí inú ti gbé e. Nígbà tí ó sì di pé ó ń yí kiri ní ilẹ̀, mo ní fún un kí ó máa lọ sílé. Inú náà ló sì wó pa. Ṣùgbọ́n ìbànújẹ́ ni ikú Ìfẹ́pínyà tún wá jẹ́ fún ọba nítorí ó di ọmọ méjì tí ó kú fún léraléra. Nítorí orí ìbànújẹ́ ti Ìfẹ́pàdé ló wà tí eléyìí tún wá ṣẹlẹ̀. Ìdààmú púpọ̀ ni nǹkan wọ̀nyí jẹ́ fún ọba. Ara rẹ̀ kò sì le mọ́. Ó bẹ̀rẹ̀ sí ní rìn. Ẹni tó bá sì rí pàápàá yóò mọ̀ pé làálàá wà fún un. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ o gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa fi ọkàn bá ìtàn náà lọ bí a ti ń kà. Ẹ ṣe ibi tí a ti dánu dúró dé lónìí nìyí. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Adéṣọlá, ẹwà èdè tí ń fi ẹwà àti àṣà èdè Yorùbá dábìrà. Ó dìgbà kan náà.